Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, a ṣe yín lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ baba tí ẹ kú fún wa lórí igi àgbélébùú, tí ẹ jíǹde ní ọjọ́ kẹta, èní ọjọ́ tí a ó pàdé yín ní Gálílì. A ṣe yín lọ́ba Ọlọ́run aláàánú wa, nítorí ojú rere àti àánú tí ẹ ní sí wa, tí a tún rí ọjọ́ kìíní nínú oṣù kẹrin. Ògo yẹ yín, ìyìn ọpẹ́ yẹ yín, ọ̀rọ̀ tí a ò gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ìní ọjọ́ ajé ọjọ́ kìíní oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ru ẹ̀bùn náà sókè, ru ẹ̀bùn náà sókè. A mú àkọ́sórí wa nínú ìwé Tímótì kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Tímótì kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹfà tí ó kà báyìí: nítorí ìdí èyí ni mo ṣe rán ọ láti pé kí ìwọ kí o máa ru ẹ̀bùn Ọlọ́run sókè, èyí tí ń bẹ nínú rẹ nípa gbígbé ọwọ́ mi lé ọ. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Òun sì mú agbádá Èlíjà, ó sì bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì padà sẹ́yìn, ó sì dúró ní bèbè Jọ́dánì. Ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì lu omi náà. Ó sì wí pé, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Nígbà tí ó sì lu omi náà, wọ́n pínyà síhìn àti sọ́hùn. Èlíṣà sì ré kọjá. Àwọn ọmọ wòlíì tí ó wà ní Jẹ́ríkò ní ìhà kejì sì rí. Wọ́n wí pé, ẹ̀mí Èlíjà ti bà lé Èlíṣà. Wọ́n sì wá ìpàdé rẹ̀, wọ́n sì tẹ ara wọn ba sílẹ̀ níwájú rẹ̀. Wọ́n sì wí fún un pé, wò ó ná, 50 ọkùnrin alágbára ń bẹ pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Àwa bẹ̀ ọ́, jẹ́ kí wọn kí ó lọ, kí wọn kí ó sì wá olúwa rẹ̀ lọ. Bóyá ẹ̀mí Olúwa ti gbé sókè, ó sì ti sọ̀ ọ́ sórí ọ̀kan nínú òkè ńlá wọn nì, tàbí sínú àfonífojì kan. Òun sì wí pé, ẹ má ṣe ránṣẹ́. Nígbà tí wọ́n sì rọ̀ ọ́ títí, ojú fi tì, ó sì wí fún wọn pé, ránṣẹ́. Nítorí náà wọ́n rán 50 ọkùnrin, wọ́n sì wá lọ ní ijọ́ mẹ́ta, ṣùgbọ́n wọn kò rí o. Wọ́n sì tún padà wá tọ̀ ọ́ wá, nítorí ní Jẹ́ríkò ni òun jókòó. Ó sì wí fún wọn pé, èmi kò ti wí fún yín pé ẹ má ṣe lọ? Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí ìtẹ̀dó ìlú yìí dára o, bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú ilẹ̀ sì sá. Òun sì wí fún wọn pé, mú àwokòtò tuntun kan fún mi wá o, fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú tọ̀ ọ́ wá. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé, báyìí ni Olúwa wí o, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, yóò sì kú mọ́ tàbí aṣálẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà ti sọ. Ó sì gòkè láti ibẹ̀ lọ sí Bẹ́télì. Bí ó sì ti gòkè lọ ní ọ̀nà, àwọn ọmọ kékeré jáde láti ìlú wá, wọ́n sì fi í ṣe ẹlẹ́yà. Wọ́n sì wí fún un pé, gòkè lọ, àparí, gòkè lọ, àparí. Ó sì yí padà, ó sì wò wọ́n, ó sì fi wọ́n bú ní orúkọ Olúwa. Abo àgbọ̀nrín méjì sì jáde láti inú igbó wá, wọ́n sì fa 42 ya nínú wọn. Òun sì ti ibẹ̀ lọ sí òkè Kámẹ́lì, àti láti ibẹ̀ ó padà sí Samaria. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Àwọn ọ̀pọ̀ ènìyàn ló wà tí wọ́n ti ń gba ìpínfúnni ìfàmì òróró yàn Ọlọ́run. Ẹ̀wẹ̀, àwọn iṣẹ́ ìyanu kò tíì wáyé nípa wọn o. Nígbà tí ẹnìkan bá gba ìfàmì òróró yàn, yóò kàn wà níbẹ̀ nínú rẹ̀, àfi tí ó bá rú sókè. Nígbà tí Èlíṣà gba agbádá Èlíjà, aṣọ lásán ló jẹ́ o. Síbẹ̀, àfìgbà tí ó lò ó láti fi lu omi, tí ó sì lu omi, omi sì pínyà. Mo fi ìgbà kan rí lọ sí ìpàdé Kennel Hagin ní Tulsa, USA. Mo sì rí ìṣàfihàn agbára Ọlọ́run pọ́nbélé. Mo pinnu lọ́kàn mi láti rí i pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo rí i o. Ó bi mí pé, arákùnrin, kí ni ìwọ fẹ́? Mo fèsì, sà, mo fẹ́ ohun gbogbo tó wà nínú yín, tí ó sọ yín di ẹni tí ẹ jẹ́ lónìí. Lẹ́yìn tí ó dá gbogbo àwọn yòókù lóhùn, tó dá wọn lóhùn tán ní ọ́fíìsì rẹ̀, ó kọjú sí mi. Ó wí pé, arákùnrin, kúnlẹ̀. Mo kúnlẹ̀ o. Mo sì rí ọwọ́ rẹ̀ ńlá méjèèjì tó ń bọ̀ lórí mi. Ohun tí mo rántí mọ́ nìyẹn o. Ìgbà tí màá fi tají, mo wà ní ilẹ̀. Ó sì kúnlẹ̀ sí ẹ̀gbẹ́ mi.
pẹ̀lú ọwọ́ rẹ̀ lórí mi nígbà tí ó ń gbàdúrà kíkankíkan ní onírúurú èdè. Nígbà tí a padà dé orílẹ̀-èdè Nàìjíríà, mo bẹ bàbá alábòójútó gbogbogbò fún ìjọ ìràpadà kí ó jẹ́ kí n tó àwọn ènìyàn láti gbàdúrà fún wọn. Ní àsìkò ìgbà náà, a kò tí ì máa gbàdúrà fún ẹnikẹ́ni. Gbogbo àwọn ènìyàn máa ń gbàdúrà fún ara wọn. Bàbá gbà mí láyè o. Nítorí náà, ní àsìkò ìsìn ìrọ̀lẹ́ ní ọjọ́ ìsinmi náà, ó tọ àwọn ènìyàn sórí ìlà. Àwọn ènìyàn kan tí wọ́n ti wà pẹ̀lú mi ní Túsíà pẹ̀lú mi, tí wọ́n rí àwọn ènìyàn tó ń ṣubú nígbà tí Kenneth Hagin gbọ́wọ́lé wọn. Nítorí náà, wọ́n wá dúró sẹ́yìn àwọn ènìyàn kó tó láti mú wọn bí wọ́n bá fẹ́ ṣubú lulẹ̀. Mo gbọ́wọ́ mi lé ẹni kìíní, ṣùgbọ́n kò ṣubú o. Mi ò mikàn rárá o, nítorí mo mọ̀ pé ṣíṣubú kì í ṣe àtọ́ka dandan pé iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀wẹ̀, nígbà tí mo dé ọ̀dọ̀ ẹni kéje, ẹnìkan ṣubú lábẹ́ ìfàmì òróró yàn. Lẹ́yìn náà, àwọn méjì mìíràn wọ́n tún ṣubú. Mo ru ẹ̀bùn náà tí mo ti gbà sókè. Lẹ́yìn náà, mo rí i tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú agbára. Bí a bá ti gbọ́wọ́lé ọ tàbí tí a ti sàmì fún ọ láti ọwọ́ ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe àkókò láti sinmi nìyẹn o. Ìfàmì òróró yàn náà yóò kàn wà níbẹ̀ tí o kò bá lò ó. Wá àwọn àǹfààní láti gbàdúrà fún àwọn ènìyàn kí o sì ru ẹ̀bùn náà sókè. Ẹni àkọ́kọ́ tí o bá gbàdúrà fún, ó lè má rí ìwòsàn lójú ẹsẹ̀ o. Ẹ̀wẹ̀, ní túbọ̀ tún máa ru ẹ̀mí náà sókè láìpẹ́, ìwọ yóò rí pé ó ṣiṣẹ́ pẹ̀lú agbára. Kókó ọ̀rọ̀: kí o máa pòǹgbẹ fún ìfàmì òróró yàn náà. Bí o bá ti ń gbà á, tètè Ọlọ́run dúró dè ọ́ láti ru ọ́ sókè o. Ọlọ́run dúró dè ọ́ láti ru ọ́ sókè. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a sọ pé bàbá mi, Olúwa, ìfàmì òróró yàn rẹ nínú ayé mi jẹ́ kí ó tún máa ṣiṣẹ́ ní àkọ̀tun. Fún mi ní oore ọ̀fẹ́ láti máa ru ẹ̀mí inú mi sókè, láti máa lu agbára tí ó ti wà nínú ayé mi sókè. Má jẹ́ kí n gba agbára yìí lásán kí n sì lọ máa jẹun. Olúwa, fi oore ọ̀fẹ́ fún mi kí ẹ̀mí rẹ̀ tó wà nínú mi kí ó lè máa ru sókè láti ṣe àwọn iṣẹ́ àmì àti àwọn iṣẹ́ ìyanu. Ṣàánú fún mi, Olúwa. Ìfàmì òróró yàn rẹ nínú ayé mi, má jẹ́ kó já sásàn. Jẹ́ kí ó ṣiṣẹ́ tí o fẹ́ kí ó ṣe. Ràn mí lọ́wọ́, Ọlọ́run ìyanu, kí gbogbo ògo àti ọlá kí ó jẹ́ tiyín. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a máa pàdé lọ́la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.